ogun fún nǹkan ọlọ́mọkùnrin tó kéré tí ò lè ṣe dáadáa àbí ó dédé ń súnkì ju ọjọ́ orí ẹni lọ. bẹ́ẹ̀ ni tí ọkùnrin ò lè perform dáadáa àbí nǹkan ọmọkùnrin tó kéré, oríṣiríṣi ìpèníjà ló máa ń fà á. ẹlòmíì wọ́n bímọ bẹ́ẹ̀, ẹlòmíì ó dédé kéré ni, ẹlòmíì wọ́n mú nǹkan ọmọkùnrin ẹ̀, ẹlòmíì nǹkan tó ń jẹ àbí nítorí àwọn àìsàn kan sí kejì ló fà á tí nǹkan ọmọkùnrin ẹ̀ fi kéré, àbí tó yẹ pé kí ò fi lè perform, tó fi ní weak erection, quick ejaculation àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá nídìí nǹkan ajíra, nǹkan ìmárale, nǹkan tó bá mú nǹkan ọmọkùnrin, nǹkan aleko, bẹ́ẹ̀ ni nǹkan aleko, aróbòsà, aróbòkú, ìdákọ́lẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn iṣẹ́ kan náà ni wọ́n ń ṣe. Àrẹ̀mọ, afàtọ̀, tó gba àwọn nǹkan wọ̀nyẹn iṣẹ́ kan náà ní láì kan ni wọ́n wà. Bá mi gbìyànjú kó bá mi gẹ́ẹ̀tì èèsàn èkùrọ́, bá mi gẹ́ẹ̀tì orí àkùkọ 9 wọ́n á gé tọrùn ẹ̀, bá mi gẹ́ẹ̀tì èpo igi àsórín tá a mọ̀ sí igi ńlá, bẹ́ẹ̀ ni bá mi gẹ́ẹ̀tì okó òbúkọ 9, bá mi gẹ́ẹ̀tì orí ejò ọká 3, gẹ́ẹ̀tì ẹ̀gún èsùnsùn, ọ̀gẹ̀dẹ̀ pupa tó bí maroon kọlọ̀ yẹn, ọ̀gẹ̀dẹ̀ pupa bí wine kọlọ̀ yẹn, gẹ́ẹ̀tì 9, egbò sẹ́ni fíràn, odidi atare 3, ẹ jó papọ̀. Tó bá ti jó papọ̀ tán, bí sínú ilá ìta alá, wá gẹ́ẹ̀tì òkúta àrá original, ẹ grind ẹ lọ òkúta àrá yẹn kó kúná, ẹ mix ẹ pọ̀ mọ́ powder yìí. bí sínú ilá ìta alá, ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lálẹ́, ṣíbí kan tó bá kù wákàtí kan tó fẹ́ lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, powder yẹn lélẹ́yìí. bẹ́ẹ̀ ni so ẹ̀kọ́ àbí omi tó lọ́wọ́rọ́ ló máa fi lò ó. bí sínú ilá ìta alá, síwájú kó tó ṣiṣẹ́ yìí àbí tó bá ṣiṣẹ́ yìí tán, nǹkan tó bá lágbára fi sákàǹtì àwọn ọmọ aláìní. àkáǹtì nọ́mbà ní fún àwọn ọmọ aláìní 2044237680. lẹ́ẹ̀kan sí àkáǹtì nọ́mbà fáwọn aláìní 2044237680. First Bank of Nigeria, Global Dahiratu Dhikrlahi Islamic Organization. gbogbo ẹ̀ tẹ́ bá ní ìpèníjà lórí èyíkéyìí both natural and spiritual problem, lórí èyíkéyìí nínú ìpèníjà, ẹ WhatsApp wa lórí +234 810 913 1425. Innal izzata lillahi jami'a. gbogbo agbára Ọlọ́run ọba ló ní. èmi ò mú yín ṣeré o, lọ ṣe ètò yìí lòun ní kó lọ ṣe, kíyàwó wa kó má dìyàwó níyàwó bí sínú láì tààlà. bẹ́ẹ̀ ni bá ṣe lùkù ni. má sálẹ̀ àmúwáyé lẹ́nu ìkọ́ yìí.